jogun kan die die fe mi so je bi agbara wa le ponjo yen ni bi le ko odo ni bi ona gate yen okay so because emi ma ngbija mi like yen kan site yen ko kan ride yen now e ti gbeja mo ya mi kan ri te mo gan mi mo kan fi le fun yin baun ni bi le ko yen ati dile po time yen ko won gan mo wa n bi le po yen ati dile po lati bi 3 lowo that line up the gate lati bi texaco kan ni bi ona odo du yen e lo se barejo ni wa jo won lo so ngba to wa din kan bi 11 la ro si bi 12 and baba la mun lo si campaign awon fe ripo awon no ripo won kan wo ben ni won line up awon mo pull as everybody move back that be sin na won yen awon yen sa emi kan a draw we abata di wa mi lati bi 3 loru e wa de bi 12 e se move back e de ni kan fe ripo mo no tin se yen gugun baba rugun yen baba kan subu tan titi we don't know baba yen anu baba yen simi mo se bu mo po yen so ni e ah baba don na so je ro baba yen ni bo la wa yoba se man se bayi na baba bibeli ni bo fun baba ti ye atenike to ba ju e lo mo sa mi le gbe gbaju fun mo po yen bo se cock ibon si mi ni ya ta ibon nte pe mo n bo lati bi ogun mo reke se pe bon ko nitun mo o sa yin ibon e para ebi o nga ko se mi ebi o de sa bo wa to wa le gbele ko ti da awon mo po egbe e ke sun seyin o tun yin mo po to mi sigidi ni o ba mi sigidi mi ma le la mo so di jagan baba la mo wa nu moto time yen baba ya o pe ah omo yo ba gidi leza omo no yin bo si lataro mo no mo ya ori kan lo bula ba lo mo so ko mo gbo lo mo ya o onigbo gangan lati fe lo se campaign le ni olomo e buru gan le pon be le pon la ni wole pa ni le pon bi o baba wa bole baba ni kan lo pe mi wa won ni ki alaji wa ejo la tuji lo pe mi wa omo e den ma e bo ba re lo na ngbe baba en so pe sunday gbo because iyan mo mi o mo mi ti e o wa ngbe ah oni mo mo baba olomo mi ni oni mo re ke lo ti wa àwọn ọmọdé sọ pé ọmọ ọgbóni ọmọ yóò ṣètì ń bí ni ó ní ọmọ yóò ṣètì bọ ọmọdé kẹlú gbé dàgbà bó ṣe wá yẹn ó ló burú gan ni bàbá yẹn wá súnmọ mi máa ní bàbá yẹn náà wúrú nǹkan báyìí náà ẹ wo bàbá arúgbó tó ń nà pa tó ń nà bolẹ̀ ń bí báyìí irú yẹn jẹ́ òní ẹ̀mí tèmi tó àìpé mi ni ó ń nà kò tẹ̀ ní dùn mí tẹ bá ní kémi mọ́ rèpo èmi ò jísòrò. tùmọ̀ àwọn yẹn hóun bàbá yìí mo ṣe dúró tiwọn àwọn yẹn jàjà rẹ bi yẹs mo lè mọ wọn ìjọba àwọn ọgbẹwò ni ṣé bò wọn nírọ ọmọdé gẹlẹ gbé dàgbà ó ti rí ọ̀ràn nìkan kan bàbá làwọn wà nìkan fún mi ní káàdì bóun fẹ kí n máa tẹ̀ láwọn pé bàbá dídí bó ń dà wọn láwọn irú ọmọ tá a nídìí lélẹ. alukoran bọ́lọ̀ ṣe mọ́ ṣe kẹ́ ẹ̀ lórí pé ẹ kàn fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàníyàn lọ sí tẹ́ mọ́ gbèjè yẹn ti yín. pèsè mi dé pé mo kàn gbìjà yẹn mo bá tún sọ oríire mẹ́ẹ̀. ẹ yé èèyàn tó bá ṣe yìí náà ẹ fẹ́ ṣe dára jùlọ àìlọ bí sunday gbòòwò ṣe jáde lọ́gbọ́ yìí o ó ló fẹ́ mọ́ ara ẹ̀ sọ́jọ́jú wa o wọn ò sọ o wọn ò ní kí n tún sọ abẹ́ sọ ẹ pẹ̀sí lẹ́nu kí n tún sọ. confam one on one. báwọn ẹ mọ bára pé bó ṣe ṣẹlẹ nìyẹn. ah èmi ni mo tún sí europe ẹyin tẹ ẹ mọ story yẹn root culture akim ozo ná fún olú òkùnrin tí o bàbá. èmi ti fẹ́ gbé tipẹ́ torí àwọn àbúrò ìtòmí kan wà tí ẹ mọ lọwọ ẹ jẹ ti gbẹjẹ ẹ gan ó ti pè mí láàárọ pé kí n dárúkọ fún yín pé ṣáádé kútọrun tí a ti sọ bẹẹ pẹ ti mọ àbíkẹ lérí ìkarùnún ó ti ní yá àwọn onírìí yìí pé ìwé òní pé ìwé òní pè nígbà tí sọdọ àti pé ṣáádé kútọrun. àná gbó ráìsì lọwọ ẹ ní wọn fẹẹ dorí ẹ kó. wà láì bèrè sọ fún inú ẹ bàbá sẹrí láyé wọn ti ń sàánú tèmi kí wọn tó dé bíi ọlọrun sàánú gbò wá ọlọrun ẹ wà nítorí bírí ẹ mọ talẹ ẹ mọ talẹ ẹ mọ talẹ tí o tẹ nàbí rọ ni. ẹ̀mi ń talẹ ẹ̀mi máa ń wọ́n ní n bèrè lọ́wọ́ yín. mo máa ń kọ́lé ìgbà tí mo ń bá gọ́ọ̀nà ìlọ́lá ṣiṣẹ́ dájọ́ tí mo ń ṣe ibi security fún lọ́sùn mo ti kọ́lé síbẹ̀ bíi 15 houses ẹ̀mi ń tà á mo máa ń rà á tí ẹ̀ bá ní property tó bá fẹ́ tà á tó bá sọ fún mi mo máa ń rà á ẹ̀mi ń jàjálẹ̀ tó bá yẹn ẹ̀jẹ̀ lórí ilẹ̀ tó bá bá mi pé àwọn alágbára wọn mọ gbalẹ̀ gbalẹ̀ wọn gbalẹ̀ lọ́wọ́ central stand tó bá bá mi tó sọ fún mi tó bá jẹ́ ẹni tí ó ní opportunity láti rí mi màá ní kó nìṣó lórí ilẹ̀ yẹn ọkùnrin kọ́kọ́ pọ̀ àwọn tó ń bá fa yẹn pé kí ló tẹ fi ń lọ́wọ́ agbára fún yẹn lórí ọ̀rọ̀ lẹ̀ kí ni ti arágbára ni ẹ bàbá kan wọ́n sá pìtàn ìwé ìdáná máa ń pa yẹn ohun táwọn ìfọwọ́n parí omi nìyẹn o tí n bá rí pìtàn tó pa yẹn irọ́ ló ń pa màá lọ sórí ilẹ̀ yẹn màá lọ lé wọn bí ilẹ̀ yẹn màá wá gbalẹ̀ yẹn fáwọn bàbá tí mo mọ̀ pé wọn ò ní ẹni tó lè gbìjà wọn tó hàn lẹ́nìí kankan àfọlọ́hún màá support wọn tó bá jẹ́ ẹni tí ò lọ opportunity àwọn kan pọ̀ tó máa ń lọ rin sambo disneyland lọ́sọ̀ sunday gbòó àwọn orí mi rí. nígbà tí bàbá adédìbú ń bẹ láì kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ́ bàbá ọ̀pọ̀lọpọ̀ arizambo disneyland lọ́tọ̀ adédìbú wọ́n ti rí kó kọ bàbá ló lé dẹ́rù àwọn tó fẹ́ yàn àwọn jẹ́ ń bẹ̀ so àwọn tó bá ti wá rí pé àwọn ò lè rí mi
won a lo ba won to ba sumo ba bi awon tin tele mi pe awon lo mu fun mi 10,000 lo koko ba lai sibe awon e ma sa ni tawon e ba ti wa roko mi nbe won ma wa saba mi pe ile kan baba awon kan eyin ti e mo mo te mister awon bele pe nbo lo wa ton ba juwe juwe ma ni oke e lo get en tori somebody e fi mi wa igba ti e ba ma de ani esa ohun omo bo n se fe ri mi lohun fi lo gun gba ton de ti ohun ti ra le yen ti pe ohun de ro ton fe fi develop e so awon ye de fe fo wa gbara gbalẹ lohun bo n se lo sabe nikan ni e no ba ni ke won lo gburu ko sunday gbo sibe okay iwe e bi ra ngba yen ko tin ba ma gba we ma ko ti ra ti pe ma wo bi software ma lo confirm e but eyin people yi ki le fe gbalẹ e fun lowo e fun e fi le le fun na e lohun ti ra le ti pe ohun to ni niyan o le be desin ni yen baba baba kan baba wo ni baba wo le ti o ti o to ti so later ma dictate pe iro la won e fe fogbon gbalẹ ki n fi o pe oko pin lese te mo ijo kan mo wa ni police headquarters ni elele okay e wa wa oni en kan be Elijah secretary to the police commissioner okay mo be confirm be se man se research ni se bi mo ti mo re mo ko mo mo abi mo so wa yin so ka wole e wa so kale nu white jeep and town boys merry won ni ah be ka so kale se bi chan ki he body wa sare ba ye o sunday gbondem ko pa yin mo te yin re yin ka be se lo so te yin mo pe Elijah pe eni yi won ni won ba yan jangboro atolopa ba le se close oni a be se man wa se research ni e oni a eni se research it must be educated chemo to le lo mi ko to si dogbon ako to bun gbeja yan gan oni bere ejo ko da olorun go fe eh yo kan to pon ti kan ni mo pa eh won lo be eh shooting eh yin fun ara yin wa si odo olopa ni mo le ti ni gbu idea yi wa tori idea won professor ni o nkan te mi ma ro ni pe chemo tin ba te ba ro fun mi nsin yobani ti kan ba rojo ika ko lo ma da ben to ba so tenu efemi to ni e mo se police board lori le ele o ti dodo cp ore ti dodo gba mun lati lo waji pe esa ngba te ba won da so ro esa e da kan binu sa mo le ba won dajo en si ta le ro pon ni right se tun asa to lo pa ti ja mi pe eni to ni right gangan le ni ngba ta won si waji iwe ohun lo je lo but awon mo yen kan da lamu awon ti bounce ro bounce won gbo charge won si court se de ra awon ni le won lenu de bi pe te ba gbe lo si court awon ni court o die mo fọlọ mura fun ni Nigeria ta wa awon ni court o adajo ni fe ko ni fail won awon ma dalare awon ma je lo then ti o ba lagbara ti we won ne ba lagbara tabu mo e to de duro lo to le ba won fa won ma ro eniyan danu ni court won ma le won agbale so tin ba ri nu kan ba e tin ba ri pe won ti charge won si court en ton gbe lo court yen lo nile bo ko lagbara lati se so ma wa ni okay e lo gbe somebody mi so ni le ebe gaga ma wa tele lo si court mo ti tele awon be lo si court to marun ma ebe gaga joko nu court to ba ti pe ni ti mo ri pe ko le yan kankan yen mi a ti de pelu e adajo ma wa pe olowa ole pe ki lokan ti gbo wa lo tele eru eru olohun wa ni o adajo pe oro ile yo pa won ti bi pe won ole won ole se geje o e wa e wa e wa mo ri a pe mi ti gbo ro nigba o ki eniyan rojo fun judge yen leyin ni won ma eh mo ko le ba eh mo wa rojo judge yan oke na to ba ri ba yen kan lo confirm gbogbo we ni yen 20 kí yẹn lẹsẹ yẹn ló fa gbọn tí bẹẹ bá sí lè báyìí wọn ò rò ní. wọn máa rí dànù tó máa rí lugbó gidi. ẹyin èèyàn ṣé ẹ mọ̀ pé tó bá ń bèrè lọ́wọ́ wa tó yíkan sẹ́yìn náà àìmọye àwọn tó ti kọ́ lébi ẹ̀ mẹ́ta lu ìtumọ̀ orí foundation. kò sí rọ́ńbẹ dáṣọ àgbà tẹ̀mí àti búra mi sọ̀rọ̀ bọ́nu mọ́tò mo ní àwa nàìjíríà àwa yóò especially àwa yorùbá àwa nílò àwọn ìyẹn àwọn jẹlẹ àwọn ráìdì àwọn àti burúkú ẹlòmíì ń bẹ lóyún ìbọn òtútù burúkú tó ń ṣe wàhálà ó máa kọ́lé sí nàìjíríà ń bẹ yẹn n ò tún ní sanwó ilé fún ìyẹn náà pápẹ́ tọ̀ kóun náà wá sílé kóun máa ríbi kan dé sí ẹ wá ní sanwó mo ti bá àwọn yẹn jà sírú nǹkan báyẹn tí ò níye tó mọ̀ mí máa lọ lé àwọn jáde kó nulẹ̀ yẹn lágídí ìyẹn gbẹdùn ìbò inú òtútù inú snow burúkú tó yẹ pé èmi ẹ̀ ti fẹ́ bọ́ ó wá kọ́lé ẹ̀yin wá débẹ̀ ṣe ń fún yẹn rárẹ̀ ti lé ẹ̀tọ́rọ́ pọ̀ wà ní ìbò ẹ̀ sanwó lé ẹ̀ ń lọ agbára ẹ̀ ń gbọ́ ògùn mọ́nú lé. ètí ń fà á tí àwọn èèyàn fi ń ṣẹ́wọ́ yìí sí i láti ṣe nǹkan lé nígbà tó tẹ bá délé ẹ̀ ní lè sọ̀rọ̀ gan. nígbà tó tẹ so time tẹ fẹ fun ti o fi wale yẹn o le lọ mẹta nu ọlọpàá òsibítà wọn làwọn onílé náà fẹ fun. àní àwọn yóò tún sọ fún yín pé àwọn ẹbí ti wà nílé wọn ni ta ló wá fẹ lé jáde nílé báyìí náwó sèèyàn kan ẹ lè náwó. owó ò lẹ fẹ náà. tẹ ẹ bá dán wò. ọwọ kakó. ọwọ kakó ni. ọwọ kakó baba. àlọ́ mi. ẹyẹ sọ fáwọn èèyàn ẹyẹ èèyàn root culture radio láwa tá a ti ń dún ẹ máa bá wa bọ̀ ẹni tó bá olówó kú bàbá wa sunday gbo ń wà pẹ̀lú wa báyìí ẹni tẹ bá fẹ́ calling ẹ calling ẹni tẹ bá fẹ́ send question ẹ send question.